بابا الشيخ عبد اللطيف المبارك المبارك بابا سالايسي كوجو بي اوسو ميجي لو ني مو بي اكو بي مي اه مو ني اولاو مي ني وونا ما جي اولاو مي لو ما جي تي كاتي با لاجو يو ايي بابا ابي وان ني كونسي بابا سي وولي ني جوكو اله مو وان سي كاسيدا لو دي لاجو دي مو سي اولاو ني اه بابا وا جادي سيتا بابا جادي انيا انتي سو تيلي اما ان با ان بون او كي اولون دادا الله اكبر ايه انتو بي وجاده لوجو ايه وجو نا لو كي لو نبا مو ودا بي لوني بابا بي اها ني ادي ما جي بي ني بي والله بابا بي مو سي كاني سي ile ni jo yen jo yen ni e ri be ba ti tojoko yen ala yo jo ra won e yo wa nabi dada atẹyin ni baba amudu amudu ti jade lodun lo aso ti sele lodi ama awon aran tan wa ndahun ni o lo gba orun loju mi allah akbar so ari ka ko ku orun pa ko ni mo wa wo pe e je njade ki wa yo yin si won ke se taka si pe nsan se yi allah akbar iru da fe ya gan ni nigba ta n fi shahada le yin lowo ni nilo en to wa nbe njo na lohun e to nbe baba ka gugu awon afa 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 to wa nbe ti baba so pe eyin ju awon ti wo yi afa ko si eni ti o di afa le ni ase ni la mi ti wa lo mo wa si baba di so ni yen emi da mo so ro e bi wo ale be ti ka ara re eki la kayfa ma'adu Bobo kin ton ni ti ma fun yan Ebu mi mo lo lohun gogo bu mi Ebu mi na lo swa gogo nkan lohun
Tẹ ba wa ri to ni mimo kan ba pe mi leni. Bo ni mimo ba pe wa loni. Ni mo ti joko ti baba wa. Mo diru da uswa yi. Uswa. En to so wa po lana lo ko go je number 1. Oye number 1. Eh lo lowo ti o ni mimo, awon mo lawo mi o ni sapinle e. Aya ti ti o ba ni nkan mi to le fi di ai ko ni marodo re ni. Allah. Awon le ti se di wa lu ke to bere oni ni. Wa jo akoko ne iru kilo ni odin ba ni abe ri ba ti wa ngbe ni le olawu mi ni olawu mi ah yo nbe ni ebi o pa wa wala bukanda wa ezi de ta to lon ti bi ya ninu alubarika be o ba mo baba ta ne ye ori le ta wa ta ti se program loni mo diru loni ma gbo egbe alhamdulillah alhamdulillah ma je wa si ta nwo nbe yen ati riwaki betu riwaki nibe riwaki wa nbe mo diru na loni allah ile no wa ko si diru ero mi to ya ni gbeja mi lasan na ni se sori ju wa ni loni ti o ja ha ho gbadu ara ni wa ke ti a to ko o ko si tai Ma sha Allah. Nigba to lo fe soro anabi o ni la kadija ara ko rasulun mi ni awon musigun ni isole alehi ma detu la kadija akom rasulun o si je nte dele eni so aba la kadija akom mi ni awon musigun rasulun mi ni awon musigun azizun ni alehi ma adetu Harisu ni alaiku bili mumini ara o kurani la kanaja ati abresu lo mele ayo fusi ko jadi ni ka lolorun ba ni ke ma ri owo ti benu ninu awon fa ni leko azizu ni alaiku ma alitu ko ba ipe bo be ka awon yen ma pariwo be ka ma kini ni awon lori lo ke ma newo fu azizu ni alaiku ma eh mo be fun are wa eh be se ke lo ti defun ah si daruwe o ari ai dawo loni Allah mo le so pe arewa e lo lo fe gba se ke se difo se ke se difo mi ni ka azizu li alayhi wa alitum ke ma wala mo wona e ba gbe o gba won lorin o ya iwo na lo se won na lo se won na wa gba titi e ama azizu oto alayhi oto la won tolorun ran sa won yen Olorun ri pe idamu po fa wa fa ko mo nje oni le Yoruba. Aluda. Aluda. Awon ta de tun ri jaje ninu awon afa. Awon ti won mo fi won se yeye ni tori pe oporopo igagalaba igba ta nke olowo. Afa ye ni lakin na ma o du se kolija ori maliki. Ita ba bi da ba wonu. Idani yebo tarika ni aya ta baru si lakina ma o kuzi kwalija ko dari ni ni soro bi lelu baro idani yebo tarika ni aya ta baru si esi wole o hadis lo kula le ti e ba so la awon jama ti abi da padam si le ni ah basi ni ka de ni ayin na mo baba wa se o abdul latif ayin na ma da le ti tafsir al qur'an ya bo ni be se wa si o gba won ti ra te mo ko kale o ah ko de ayin ni aba mo se lo to ni dan ba lo ni aya ko wala ah na ko wala lakin ma uzi ko ni ga ko ni le ni ga nigba ti mo nbo nnu aye mo fẹ́ràn imagine gidigidi baba barama
torí nínú tí mi ìfẹ́ ni kẹ́ pè mí lọ́lọ́dọ̀. Ọgbọ́n olódo kò dáa fúrò yan ọmọlúwàbí gbogbo ọmọ ẹgbẹ́ wọn lọ́wọ́ fi yé ẹsẹ̀ bí ẹni wọ́n ti wà dájọ́ ọmọ ẹgbẹ́ lọ́wọ́ n tó kà ẹ́ lára kọ́kọ́ náà lọ́rán yẹn. O ni yẹ lo gbọdọ ran ni time yẹ ko to ma ran nkan mi. Bo ma na wo gbọdọ ba so nle. Mo fẹ ran ki mo fẹ ran image. Afẹ na ma. Mo wa wa mo to daye kan. Mo to odo mi ma de bi pe ah. Eyan le so pe ohun ma ju mi lo amọ ko ni so pe lodo. Allah. Mi da benu. Mama ro bu meje sa ma meta ko pada. Abi. Bẹni. O ma si lo ko ju yi o ma ju na lo. Olida. O le sa buru bi pe aje ma da fa ko le mo ju mi lo obc ti ju mi lo ni to n ba lo hun wa ju mi lo nbe hun ma wa ni ko na wa wo nu odo ti emi na wo ni aye o na lo ri like o deni abi e yo mu adebi ni awa wa le keu awon kankan to lo ni ko ma ri owo na ko ani mo la awa lati ojo sunday e ma gbo mi dada o ibere oro niyan ma wa ta ba wa ke di se ile ke o ti wa ni pe gbogbo oporopo ma dari sun yen niyan iyi te ba ri ko kele re ponu awon le keu koni ma keu ameyi te ba mo keu e wa force lati mu lo ro e tori pe ngba te ba jade sira oni oro nje fun yin o. Now we want you to say yes. Abi? Allah Akbar. Abi say we want you to come. Na ni. Na ni sira ka ba bread ni na loku. Awon abuku wa ba oni mimo to po. To po. O da won so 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 so. Wan ni ru oro ti won ma so. Na ni ara won. Be nta wa o mo ni. Eyin awa gbe yin sibe eyin o ma wa ba ka won mo awo ma wa fun yin ni te mo je isiza an bi hamalati al ilmi wa ali mo si ti rin de bi pe o koja ko mo mo wa so bolon pe se oro ti afa wa iso yi se bi o si rinu bẹ́ẹ̀lá kí n nà máa ọdún sí pọ́lì ìjà orí ìbá mi dìdá. Lẹ́ẹ̀ kí n nà máa ọdún sí pọ́lì ìjà orí ìbá mi dìdá. Dìdá ni ẹ fún tẹ̀rí kọ́ ni àyàtà Fárúkì. Dìdá ni ẹ fún tẹ̀rí kọ́ ni àyàtà Fárúkì. Àbá yẹn ní ẹni tó lọ́ọ́ máa ti fún nílá káyọ̀ ọlọ́wọ́ ní fún lówó. O ní dídáni ìmọ̀ àti owó olóró ogún méjì làwọn méjèèjì wọn ìgbé nìkan. Ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀ náà ó ti sẹ́yìn àwọn ìyàwó nǹkan. Ọ̀rọ̀ yẹn wá dà mí láàmú. Ó dà mí láàmú gan. Mo wá wò pé èmi sì mo fẹ́ràn mímọ̀ yìí níwọ̀nba. Ẹ̀sùn fẹ́ jẹjẹ. Èmi ò fẹ́ jìyà ń tèmi o. Àdàlágbá. Mo wá ní Ọlọ́run sàánù mi. Ìgbà yẹn lọ́lọ́run wa mú mi wọlé ànẹ́bì. Ẹ yòówù ànẹ́bì rárá. Ní tó di gbogbo tẹ́ ẹ rí wà láyé àsálátù. Ìta gbangba ni mo ti ń sọ yìí. Ìjà làbí bá ti mú dẹ́ni kéèyàn máa kù yàn báyìí, ó ti di gàmí. Kọ́ lè yé. Mo lè mọ gbogbo ìjà làbí lọ́wọ́ àwọn èèyàn kí n mọ fún àwọn èèyàn báwọn. Mi ò tún wá ní fún ní kọ̀rọ̀ mo wá tún fún ní gbangba. Lẹ́ni tí mo lè gbowó lọ́wọ́ ẹ̀ lánàá. Ṣé kò ní mo sọ pé owó tí ṣé gbà lọ́wọ́ mi lánàá? Ṣé mi tó lọ yìí? Mo wá wàṣẹ látù mo wọnú wàṣẹ látù mo lọ bá bàbá tó bí mi ni àárẹ kó mo láì lẹyìn gbajáde tán nítorí àlọ ṣe mo ti ṣe mo ti mú àmọ àárẹ kó mo láì bẹẹ ti lóye mi ò fẹ o
wọn ni kí ló dé mo ní kèé sànú ara mi ní ṣe mí àánú yín náà ni àti gbogbo àwa tó kù ẹ gbọ́ ń táwọn tó ń ní owó ń sọ ni wọn ní kò ní dá báwa àfáàtà ẹmọ kéwu ni wọn bá tún wá sànú wa pẹ̀lú àbùkù àti ẹ̀tẹ́ni wọn gbà pàfà tó bá lọ jòkó síbi kéwu wọn àwọn ẹgbẹ́ ti gbà pé kò ní dá fún. Ọ̀rọ̀ tó wá rí yẹn ẹ bá ti pè. Ọ̀rọ̀ tó wá rí yẹn ẹ wá rí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀ o. Àwa múlé ni à ń múlé jì. A rí pé gbogbo àwọn èèyàn tí wọ́n lọ jòkó sórí iṣẹ́ àlẹ́dínà afúrágbó àyáàtà fún aláàmọ̀líyá ti tààlé. A rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ya ni ìwádìí hún náà ṣe kọ́ọ̀tì ń kẹfì hàn. Kí àfáà kọ́ máa ń kéwú kó tó dá fún nínú mọ́sálásí wàláì ó kú mọ́sálásí ni. No ọ̀dọ̀ olóbẹ́ ọ̀dọ̀ táwọn olówó ló ń fọmọ wá fún. Ìbéèrè àkọ́kọ́ nìyẹn táwọn tó jẹun tó yóò tán náà fọmọ sílẹ̀ kéwú. Àríkà ń sọ jù ní pé àfáà ẹ máa sọ fáwọn ọmọ tó wà lọ́dọ̀ yín yìí ẹ máa sọ fáwọn òbí wọn lẹ́gàn fún wa ṣé ọ̀bìlẹ̀ tí fẹ́ wá ń sọ fún mi pé ṣé wọ́n wà pọ̀ wọ́n ẹ̀ ní. Ọ̀rọ̀ tá a jọ ń sọ ní áràmù nìyẹn pé tó báyìí pé ó wà lọ́wọ́ wọn àwọn ní wọ́n ṣe kà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dá ọmọ ọjọ́ sọ́dọ̀ táwọn yìí náà àwọn ọ̀rọ̀ àwọn òbí wọn náà ò ní nàìjíríà. Kódà yìí mí ń bẹ bí ìgbà tó bá ń tún bàfá àrán àwọn mọ̀lẹ́bí rẹ̀ lẹ́rù ni. Bó ṣe kóńgò gàrí kan òun náà tún máa jẹ tó bá wà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ẹ já sí sọ́dọ̀ àfá. Ẹ bá ń pariwo ọlọ́run dáadáa. Nẹ́ẹ̀tì gbà yẹn lèmi ti wá sọ fọ́lọ́run pé. Tó bá ìwá lè sàánù mi mo mú jẹ́ ni. Àti màwọn tá a fẹ́ kẹ́. Èmi nílìsì àwọn tí wọ́n nídìí ẹ̀ lọ́dọ̀. Àti màwọn tá nídìí àánú. Kàgbé wá tèmi ṣe mínísítà of finance kẹ́mi lọ́wọ́ fún wọn. Lọ fà á. Yálẹ̀ ní wọn lọ́dọ̀ rẹ̀ yìí ti ẹ sàfà. Lóbi já sí pé tó bá ní mo bùyàn ní nǹkan àfọ́ rẹ̀. Àánú wọn ń ṣe nítorí pé mi ni mo sún mọ́ wọn jù mọ́ mọ́ irú wọn inú sùn wọn irú bàtà kan náà lájọ ń wọ̀ mo mọ bí àánú ṣe jìnà sí wọn tó. Mo mọ̀ o ṣeun. Àbá ẹlẹ́kọ̀ọ́ irú tí bàbá Ayabu wá sí ṣe ní ayín lẹ́nìí irú ìjọba mélòó la máa jòkó orú ẹ̀ tí ìlú rẹ̀ máa jáde. Onífàmọ́ká ni ẹ̀rí sí. Kọ́líkùú lè mú àgbàbí. A jí dẹ́rù ṣọkọ̀ sí omi ìrọ̀ta ilé máa ń lé mọ́. A jí dẹ́rù ṣọkọ̀ sí. Irú bàbá ilé mo á lé mọ́. Mo wá jòkó yín wá ń lọ́nu ọ̀kan ní bẹ́ẹ̀. Mo ṣe mo wá lè wá bèsè lénìí lórí gbogbo òjókòó tá a jòkó látẹ̀kẹ́ yìí. Tá a tún gbọdọ̀ tún pa àwọn èèyàn báyìí lọ́la wọ́n máa bèrè pé àfa ẹ̀yìn nìkan ni. Mo ń gbọ́dọ̀ ń sọ̀rọ̀ 7 million ìlú láti rí kó jọ. Mo wá kọ́kọ́ wẹ́ wò pé àbí kí n má máa ṣe mẹ́ká ọ̀yàn mọ́rọ̀ bí pé torí ìyẹn àwọn èèyàn fi ń pè mí. Ẹ ṣe ní ṣe má. Àgúnbọ̀lá inú. Èmi wá wò ó pé. Ọjọ́ tẹ̀ ṣe lọ́lọ́run kọjú sẹ́yìn náà. Kọ́lọ́run ò bá gbà á ni. Yóò máa tán nígbà tí n bá ti ń ṣe ni. Bẹ́ẹ̀ni. Àmọ́ kí ló dé tí ń pọ̀ sí? Bẹ́ẹ̀ni. Alhamdulillah. Torí ń pọ̀ sí ni o. Bàbá nílé ẹgbẹ́ ojú mo fẹ́ fọ́ pọ̀. Mẹ́sálásí ni mo fẹ́ fọ́ pọ̀. Bàbá ẹlẹ́wọ̀n àyẹ̀wò ẹni ọlọ́run tí mo fẹ́ tún ṣe pọ̀. Ó
ni ọlọrun tó wo nílé kí o ti o ni mọsalasi atule ba wa wa ninu eni temi gba pe nu awon omo emi won o so gbo ke sese omo to fa ba bi nikan ni ma jo mo awon omo kan be to ja si pe abuna uruhi awon me bi ni baba olawo mi agba ti ma ti wa ri kan nu awon omo iya mi ma mo wo pe omo iya kan na ni wa baba kan na lo bi wa awon kan gba nu eje ni gba nu afese ni omo ni ni olona to ba ja si pe ka pin bi e se pin tolabu mudiru swawa leni ashabu la shiya ya laya onde ashabu shay'in fun mi loni o ni pe ki wa si be se ti mo wa yi o ni ka wa be se yi e gbo Ramadan o le tu ju bi osu kan lo bi oju o le ku to su kan ah o mura ti se poster yes wa so lenu awon o mo kankan aso le awon ro bi pe gbogbo ise lo ma gba protocol wa a kan ri poster ti won ni ah na ku mo Mustachi number, this is now one. Oh, I know now. Oh, you want another one? I know what you want, but I love you. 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 I o wa lori joko la de kan won a wo bi awon mudu se se won tin lo won se nbo o wa n de ninu okan ra mi na pe okay ti ma wa yin ayin le ni ti mi wa bo se wa nera bo se tun nera ti n ba ri fi kale nbe se n to lohun wa ara mi se mo je na mi ebi mama wo mo se la si kan ti o ti pa ni o ma joko ko kun baba re o ni ku o ni bi ti o kun baba re wa ko wa lale o ta ba joko lori le okele ma pan okay na pe won je o abi Ibu ama fun masjid yen emi na se lowo 500,000 naira oba oluwa to ni je to ni je nodo oba oluwa to ni je to ni je nodo baba ke baba wa ere go sa ido Obaluwa to ni je o to ni je dodo Obaluwa to ni je to ni je dodo Baba rere to lo le aye pelu igeru Olorun Baba rere to lo le aye pelu igeru Olorun to fi mi ma be si da ko tun se da si ya to fi mi ma be si da ko tun se da si ya egbe oba ya na ba na ya baba fu wa Oya ya wi dada oba ya take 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 baba ya baba ya
oluwa de de da do ni je lodo ewi oluwa do ni je lodo ni je lodo ba wa ke ba wa se musa Baba ke baba ti ku sai mo baba re to lo le aye pelu iberu wa da o baba re to lo le aye pelu iberu wa da o ba fi mi gba gbe ti ga o tun se da si ya ba fi mi gba gbe ti ga o tun se da si ya o le oba ya la ba na Eba wa wa Eba wa wa Inu ise Olorun mi ni ka po ma lesi. Inu ise Olorun mi ni ka po ma lesi. Inu ise Olorun mi ni ka po ma diwa. Inu ise Olorun mi ni ka po ma diwa. Inu ise Olorun mi ni ka po ma lepe. Tori ma lopo ni guru o si daru Olorun Tori ma lopo ni guru o si daru Olorun Ama ba gba Olorun mi lo ba Oluwa mi o Lati mu wa mesi bo ta o se sa fun wa Ebe oba ya raba ya Ebe tele mi kalo Ebe tele mi kalo Ebe tele mi kalo Ebinu ise Olorun mi ni se mura mandi Ebinu ise Olorun mi ni se mura mandi Jehu wa wadu anabi se binu e lo wa Jehu wa wadu anabi se binu e lo wa Jehu Yusufu ni ko fu Olorun mi zani Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń ṣiṣẹ́ Olúwa. Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń ṣiṣẹ́ Olúwa. Ṣé bí bàbá Olorun mi lọ bá Olúwa bí o? Ṣé bí bàbá Olorun mi lọ bá Olúwa bí o? Ṣé ọba ya ara bá dá ẹ bàbá fún wa? O ya gbe baba lori ile aya Olorun ba wa je wa baba lori ile obi Olorun ba wa so wa baba lori ile aya Olorun ba wa je wa baba lori ile obi Olorun ba wa so wa emi ja ja baba lori ile aya Olorun ba wa je wa baba lori ile obi Olorun ba wa so wa Baba lori ile aya Olorun ba wa je wa baba ni le se obi Olorun ba lori ile aya Olorun ba wa je wa baba la ku ja obi la ila ila la ko wa wa do sunu ila ila la ko ya kubu